yẹn Falana àti Wùmí á ti pa bàbá Mohbad dànù tipẹ́tipẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí kọ́là yẹn ẹni tó kọ́ wọlé sí gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé ta ló mọ̀ bóyá wà lára àwọn tó kidnap yes torí wọ́n sọ pé. ó mà ṣe o ó lágbára o gbẹgẹdẹ fẹ́ gbiná báyìí o ẹ wò ẹ bí arábìnrin ṣe para gidi gan pé bàbá Falana kó má jẹ́ pé àwọn ló wà nídìí ọ̀rọ̀ Bobrisky àwọn bùrọ̀dá àǹtí pé àwọn gan ló tún wà nídìí ọ̀rọ̀ Wùmí ìpè torí pé òun ní lọ́ọ̀yà Wùmí ẹ wò mi ò lè fi gbogbo ẹnu ṣàlàyé bí arábìnrin ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí ẹ wò ìfún àtọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù mo fẹ́ kẹ́yìn náà farabalẹ̀ báyìí kí ẹ wá lọ gbọ́ ohun tí arábìnrin yìí sọ bóyá òótọ́ ni o bóyá irọ́ ni o but ẹ jẹ́ wá lọ gbọ́. ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ mi ìfẹ́ kó gbọ́. kí ló dé. ṣé Wùmí ti kú ni. Wùmí ò kú orílẹ̀ èdè tiẹ̀ ó yá jẹ́ tó bá fetí ààrẹ gbọ́ fetí ààrẹ gbọ́ ẹjẹ́ ń play lẹ́ẹ̀kan sí fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ wọ bí ẹ power tap kẹjá gbọ́ lẹ́ẹ̀kan sí ṣẹ́fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí can I play it once again ṣẹ́fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí Mr. Yomi Busy ṣẹ́fẹ́ gbọ́ lẹ́ẹ̀ ṣé ká play lẹ́ẹ̀kan sí wọ́n ní yes ó dùn tó bàjẹ́ ó dùn. Respect to Bobrisky, what I'm about to post now, a lot of names will be mentioned. These are people I also respect, and I believe a lot of Nigerians respect them as well. I am very, very disappointed in the agencies that are involved in this, and I believe that this call recording that I'm about to play, even Bobrisky will not expect it. That is what is crazy. But all the people that will be mentioned, I don't care. You understand? I don't care. And from today, no longer respect for all of you. You understand? Because all of them are the same. And it's pretty obvious that in Nigeria, the law only works against the poor people. You understand? Now, after this video, I would expect that the EFCC will do a deep investigation on everybody that is involved in this case. And also, they will bring the whole officers that participated in this and collected and spent this money that is involved. Thank you very much. So I will start by playing the call. As you can see, it is a call. Listen. I'm a very big influencer. I have over 5 million followers on my Instagram. Sure. Voice note Bobrisky. It was recorded by somebody to lọ need help lọ́dọ̀ ẹ̀ tó sá sálà lọ bá not release the voice note yẹn fún VDM. So voice tẹ́ ń gbọ́ yìí, that is voice of Bobrisky. My Facebook. And they're paying me on my Facebook every month. So I'm okay. So they were like, all those money cannot still make me buy a house of 450 million naira in Pinok and where I'm staying in a Chevron, blah, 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 blah. The shall put the money laundry share. They charge me to court. So when they charge me to court, we have to beg them that, okay, if they want to remove the money laundering, how much would they collect? And so we should go and bring 15 million that they will remove the money laundering. Now, this is one part of the video. A lot of things will be unveiled. First things first, you heard it from Bobrisky. EFCC charged him 15 million naira to remove the money laundry charge that was charged against him. If you remember, when this case against Bobrisky starts, there was a money laundry charge, but from nowhere, they dropped the money laundry charge. So obviously, Bobrisky paid EFCC 15 million naira to remove the money laundry charge. It's crazy that EFCC claim that they are fighting against financial crime. Do you understand? But they are deeply involved in financial crime. So they remove the money laundry. Anyways, let's continue. There's a lot of things in this call recording. To my friend, I called my friend, because I can't use my account. I wanted to send money from my account, but he said, I'm still under investigation. I cannot withdraw from my account. I now called few of my friends. You know, he now gave me, I gave him my brother's account. He now sent 8 million naira. You can't want to send the same year. Yeah. I was even shocked up that he can send that kind of amount of money.
He said, Omogidine Oshomobega, a very nice person. So I called Demola in New York. He is my friend too. Demola sent 1 million naira because I had to call the people I'm close to, people I trust. Demola sent me 1 million. Yeah, Demola sent me 1 million immediately. Transferred 1 million naira to my account. Then I called other few people because I can't start making call because I don't know who set me up. So let me not start calling the wrong people. Do you understand? So I called the people I trust. So the money shall complete 15 million. I think they now remove money laundering. They now took me to court for spraying of money. And I know that. So you heard him. After he paid the money to EFCC removed money laundering, and they now removed that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Ayabelu. Are we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue. The whole thing started from when they gave me best female dress. You saw that video, right? That they gave me best female dress. Yes, that's when the whole thing started. Yeah, that's when the whole thing started from, jealousy, everything. So we shall got to court. I shall told them that I'm guilty, that maybe God will even pity me or say, oh yeah, pay fine. I know. Or community service. Sadly, the court sentenced me. So, I was on my way to the prison. Then my godfather called me and said, you will not enter that prison. Let me make arrangements for an apartment close to the prison. They're going to call the controller in Nigeria, that's overall in Nigeria, in Abuja, and I'm talk to them. They shall talk before I come back. They now took me to one apartment that I must not come out till I finish my sentence. The Oga said they should come out. The Oga said they should come and keep me here. That I mustn't go enter data, but nobody should know that I'm not there. Yes. So they said the guy will collect money. So he wanted to give them 7. Wait. Who is this Bobrisky's godfather that called the Controller General of Prison in Abuja and instructed him that he should not let Bobrisky to enter prison? And the Controller General of Prison now gave Bobrisky an apartment outside the prison. Do you understand? An apartment outside the prison that he should stay there and he will not enter the prison. So Bobrisky didn't go to prison, obviously. Basically, the prison obviously is for the poor men and for the poor masses. So this is how the EFCC come and lie to us. Say they don't probe somebody, they don't arrest one big man for financial crime. But they go no go arrest the man, they no go sentence him or carry him. Go give him one lodge somewhere and he no go enter prison. This is what is going on in Nigeria. Do you understand? The law is only against the common and the poor men. Now the poor man, they go prison. But Bobrisky, one godfather somewhere, that godfather, you will come out. And the controller of prisons, the controller general of prisons, you have to come out and defend this. If not, I will continue rubbishing your name online, the controller general of prisons. So this is how they call you to remove prisoners. After the court have sentenced the prisoner, you will remove them. But that's not all. Let's continue. Eléyìí mi ò fẹ́ kó gbọ́ ìkẹta mi fẹ́ kí Deborah gbọ́ torí ó máa bínú. Ẹ play ẹ̀ tán náà. Ó máa bínú. Ẹ play ẹ̀ tán bọ́dà láti báwo lẹ ṣe ṣe bí eléyìí. Bọ́dà láti ẹ play ẹ̀jàre tó máa wá lọ gbọ́n bò mí nǹkan. Ẹ ṣàmọ̀ David àti ọmọ bísí ní máa wọ social media á sì máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Máa wọlé fi sí Facebook ń ṣe àbí Instagram á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó bẹ́tà kẹ́ play ẹ̀. Hypertension, ẹ má fa hypertension. I have to call Elele again because there's nobody for me to call. Elele gave me give me 2 million, the balance of 2 million. So now I'm supposed to come out in I'm supposed to come in a fan. So first
reached out to me. His father Fast. spoke to me. His father said, we can apply for pardon. Okay. That pardon, the president, because Wait, how's the bad guy? How's the bad guy contacted Bobrisky? And Femi Falana contacted his father, and his father, Femi Falana, spoke to Bobrisky in order to divert justice. And this same Faust, if this story is true, this same Faust, we have the audacity to come out and say he's fighting against the government for oppression. That he wants justice, he wants Nigeria to be better. So that like this, you did carry yourself. I don't want to believe that Femi Falana will bring himself down to this level. A whole Femi Falana, where be Fela lawyer, where we respect. Femi Falana will engage himself in something like this. Wait, what is the relationship between Faust and Bobrisky? Have you found said they do? Oh, okay. Who are we to crucify the homosexual? Most of them don't they evolve from time. Everybody is a motherfucking hypocrite, though. No, oh, now that song they make sense to me. Wait, have you found said they do? This is crazy. Well, anyways, let's continue. Hey, now wow, Nigeria. it's federal that my case is federal. That's so that the federal can actually pardon me. That's the president that he can do it. That if they pardon me, I can even leave here by next week. Do you understand? I don't have to wait till like ending of next week. Okay, so the man started the pardon. He said he wants to send it to the Minister of Justice in Abuja. So Minister of Justice will now send it to President to approve it. Corrupt. But you know Nigeria now, Nigeria with the corruption and everything, they take it fast to him. That the man, they said they will collect 10 million naira for him to get that pardon will clear my name off the record. Which is not bad. That which exactly. So you know, there's nobody to call because, like, I have friends, but you know, you don't know who set you up, you know, and there's no open my. All right, so based on this first voice notes, based on Bobrisky's narration in this phone call, Bobrisky is saying that Femi Falana collected 10 million naira in order to wipe his name off the record. Wow, these are people I respected. These are people I look up to. Faust the bad guy, always talking about, yeah, I'm speaking up for the people. So you are also involved in things like this. It's really, really disappointing. It's obvious that Nigeria might not go anywhere anytime soon. It's obvious. Say Nigeria, I have lost 100% respect for this. Unless if they come and come defend this one saying a lie. But for now, we'll take what Bobrisky is saying as the truth, because Bobrisky said all these things like he contacted somebody to borrow him money, and the person recorded everything. Now, just in case Bobrisky go on argue, let me drop your number. This is your number, eh? Now, why? So this is your number. Your number ends with 2208. That's what your number ends with. So this is you. Actually, you cannot deny anything. So EFCC, I will expect you people to do a deep investigation and bring all the people involved to the doormat of justice if you know you truly fight against financial crime. And this particular crime went deep down inside your own custody, and it's really crazy. And the Controller General of Prison, I don't know what did happen, but it's almost as if, yes, I want to know the Godfather and why the Controller of Prison allowed them, instead of putting Bobrisky in a correctional facility, they took him and gave him a lodge outside the prison. I don't know that is allowed. I didn't know that was allowed. But anyways, there are more videos to come. Do you understand? This is just part one. First, part one. We'll see where part two they be. Don't play. Eba me power tap over 600 people here. Kini yo de ti kọjá 50 laten kan. Ẹjọ́ eba power tap, kí network yẹn lè strong. Ẹjọ́ eba power tap. Nǹkan tí mo fẹ́ sọ ni pé Ọlọ́run ló mọye tí bàbá burúkú ti gbà lọ́wọ́ òun nínú owó Mohbad. Then we sure pé bàbá yìí gan kò kì í sí náà tó máa lọ ṣètìyàn ọ̀pọ̀ pé ẹ lọ gbé. Ẹ bá ti lọ gbé yẹn ó wà lọ́wọ́ àlè ìrà ìgbowó lọ́wọ́. We sure pé bàbá Falana
fàlàfàlà kò ní máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ kọ́lọ́run aláàánú kó ṣọ́ gbogbo wa o Ọlọ́run á dẹ̀ ṣàánú fún wa gbogbo nǹkan tán. Falana rántí ẹ tara ẹni là ń rán. wọ́n ti gbé fọ́tò bọ̀bọ̀ tó rẹ́kọ̀dù ẹ̀ jáde o. wọ́n ti gbé jáde. ó wà lórí ọlọ́mọ yẹn ní TikTok Instagram wọ́n ní Fọlọ́nṣọ́ Káyọ̀dé lórúkọ ẹ̀. Falana rántí ẹ tara ẹni là ń rán. ẹni kí Falana rántí ẹ tara ẹni là ń rán o. ẹlẹ́nu ṣọṣọṣọ bí aṣọ. ẹlẹ́nu ṣọṣọṣọ bí aṣọ bí èsì aṣọ. ẹ ṣáà ti pawọ́ pọ̀ bẹ̀rẹ̀ ẹni a ní kẹ́ ẹ ṣọ́. Kẹ́mi Olúlọ́yọ̀ sọ́ngbà yẹn ó sọ̀rọ̀ wọn pé Mr. Falana ló dojú ẹjọ́ yẹn rú. ẹ wá nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. kẹwọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí yìí. ẹ ó dọ̀ mọ́ bọ̀ bọ́ra. ẹjọ́ sá ẹ dúró náà kankan ò yé mi o. owó tí Falana ní kí àǹtí àti bọ̀dá owó tí Falana ní kí àǹtí bọ̀dá Bobrisky san yẹn ṣé tó ní kó fi clear kí ni mi ò understand kí ló ní kó fi clear ṣé kó fi clear crime sílẹ̀ kó fi clear. ẹyẹ no ó fẹ́ clear orúkọ ẹ̀ so that orúkọ yẹn ò ní appear irú bí prime boy ṣe wà yín sí tó orúkọ ẹ̀ wà ní ó mọ̀ pé tó bá ti ṣẹ̀. tó orúkọ ẹ̀ nǹkan tí mo sọ̀rọ̀ nìyẹn orúkọ ẹ̀ ò ní sí lára àwọn tó ti commit crime rí. yes a bá clear orúkọ ẹ̀. kó san 10 million kó lè bá clear orúkọ ẹ̀ so that orúkọ ẹ̀ ò ní appear lára àwọn tó ti commit crime rí. ó ti sán already ó ti sán. VDM wá sọ pé òun ò believe pé òun ò pé ó yà òun lẹ́nu pé Falana ipò ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé tí kí n bá ṣe pé bàbá Mohbad pariwo síta ni ṣé kò tí ì ní pa bàbá Mohbad ni a ti pa bàbá Mohbad náà Falana tó ṣe orí bí orí kíní yẹn tá máa rẹ́rìn bí òkòbó yẹn a ti pa bàbá Mohbad dànù tipẹ́tipẹ́ tá máa rẹ́rìn bí in fact tí bá ṣe pé Ọlọ́run tó wà lẹ́yìn bàbá Mohbad pé Ọlọ́run tó sọ bàbá wọn kó lọ síta ń gbà yẹn Falana àti Wùmí á ti pa bàbá Mohbad dànù tipẹ́tipẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí kọ́là yẹn ẹni tó kọ́ wọlé sí gẹ́gẹ́ bí nǹkan tó sọ pé ta ló mọ̀ bóyá wà lára àwọn tó kidnap yes torí wọ́n sọ pé àwọn top people ní Nàìjíríà ló wà behind àwọn tó kidnap kí ni evidence of proof yìí pé Falana ò sí lára àwọn top people tó sọ pé ó wà lẹ́yìn ó wà behind àwọn tó kidnap ní Nàìjíríà. Imagine kó sọ 10 million ó dẹ̀ ti sọ 10 million yẹn láti pé kó fi clear orúkọ ẹ̀ kórúkọ ẹ̀ má lọ appear kórúkọ bọ̀dá àǹtí Bobrisky kó má appear nínú crime scene láíláí pé ó ti commit crime rí. Imagine that wàá máa pariwo wàá ló ń fight fún masses wàá máa pariwo wàá ní wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn àṣírí yín ò ní bò Mohbad ti sọ àṣírí gbogbo yín ó pẹ́ tẹ́ ti ń ṣe gbogbo yín pátápátá ni Mohbad ń bá wí gbogbo yín pátápátá ni Mohbad kó pọ̀ nínú voice note yẹn pé ó pẹ́ tẹ́ ti ń ṣe bẹ̀rẹ̀ láti Wùmí olópẹ́ tẹ́ ti ń ṣe ó níyẹn lè máa fi ṣe àṣemọ́ ẹ̀rí bí gbogbo yín ṣe ń kábùkù látọdún tó kọjá ẹ̀rí bí gbogbo ọkọ̀ tí ẹ̀ sí ìtò tí ẹ̀jọ́ mi lójú ìtò tí Falana yẹn tá à ń pè léèyàn tá a mọ̀ pé ṣe ló kàn fi awọ èèyàn bọ́dá tá a mọ̀ pé ẹranko ni a mọ̀ pé Falana gangan ni Àmọ̀tẹ́kùn a mọ̀ pé Falana gangan ni kìnìún a mọ̀ pé Falana gangan ni kìnìún ní Nàìjíríà ipò wà lára àwọn ògbóǹtarìgì kìnìún tó ń pààyàn jẹ kìnìún ọlọ́lá ìjù tẹ́ bá ti ń bá kìnìún ọlọ́lá ìjù ní Nàìjíríà Falana ni Falana ó gángan ní kìnìún ọlọ́lá ìjù apanilẹ́kúnjayé. mo ti sọ pé nǹkan tí n ṣe fẹ́ kó gbọ́ nìyẹn o nǹkan tí n ṣe fẹ́ kó gbọ́. apanilẹ́kúnjayé wàá máa pààyàn wàá máa ṣiṣẹ́ bí wàá máa ṣe oníkà wàá máa rẹ́rìn wàá máa rẹ́rìn wàá máa ṣe ìkà wàá máa rẹ́rìn wàá máa ṣiṣẹ́ bí wàá máa rẹ́rìn bí òkóbó wàá máa ṣiṣẹ́ bí wàá máa rẹ́rìn bí obìnrin bí ọkùnrin tó lè bá obìnrin sùn olórí burúkú ìkà ọ̀dájú ènìyàn gbogbo ipa tó ti kọ́ gbogbo ìwà tó ti hù ní Nàìjíríà yẹn Falana láti ìgbà tó ti ń ṣe ní Nàìjíríà yẹn láti ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú Ọlọ́run ọgbọ̀n ọ̀run máa sọ ẹ́ lẹ́sàn lórí gbogbo Ọlọ́run tó tara ẹ̀ jáde sọ ẹ́ lẹ́sàn lórí. àṣẹ wà
Fálànà gbogbo ipa tó ti kó gbogbo iṣẹ́ ibi tó ti ṣe láti gbà tó ti wà Nàìjíríà tó ti bí ẹyẹ gbogbo iṣẹ́ ibi tó ti ṣe gbogbo iṣẹ́ ibi tó ti ṣe pátápátá gbogbo iṣẹ́ ibi tó ti lọ́wọ́ sí gbogbo ohun tó ti gbé kọ̀kọ̀ gbogbo iṣẹ́ ibi tó ti gbé kọ̀kọ̀ ṣe tó ti gbé gbangba ṣe gbogbo iṣẹ́ ibi tó ti ṣe pátápátá táwọn èèyàn dẹ̀ rò pé bóyá pé èèyàn ni ẹ́ tá a mọ̀ pé ẹranko lásán ni ẹ́ tá a mọ̀ pé wọ́n gángan ni kìnìún tá a mọ̀ pé àmọ̀tẹ́kùn ni ẹ́ kìnìún olóòlà ìjù ni ẹ́ ṣé o wá rí Fálànà gbogbo iṣẹ́ ibi tó ti ṣe yẹn Fẹ́mi Fálànà gbogbo iṣẹ́ ibi tó ti ṣe pátápátá ní Nàìjíríà yẹn pátápátá tó ti ṣe lórí àwọn èèyàn bí ògo ti ń jẹ́ tọlọ́run tó bá bí gba ọmọ ogun ọ̀run á sọ ẹlẹ́sàn lórí àwọn ọmọ Fálànà tó bá bí gba Fẹ́mi Fálànà tó bá bí gba ọmọ gbogbo iṣẹ́ ibi tó ti ṣe pátápátá ogun ọ̀run á bèrè ẹ̀san ogun ọ̀run á bèrè ẹ̀san ẹ̀san rẹ̀ á ké lórí gbogbo àwọn ọmọ tó ti ara ẹ̀ jáde pátápátá láì kó ẹyọ kan tó bá jẹ́ pé gba ọmọ ló bí tó bá bí ẹyọ kan tó bá bí méjì ogun ọ̀run á bí ẹ lórí àwọn ọmọ ẹ gbogbo ìwà tó hù gbogbo ìkà tó ṣe gbogbo iṣẹ́ ibi tó ti gbé Nàìjíríà yẹn ṣe Fẹ́mi Fálànà ogun ọ̀run á bèrè ẹ̀san ẹ̀ kọ́dùrì tó jálẹ̀ ẹ̀san á bẹ̀rẹ̀ sí ni máa ké lórí àwọn ọmọ ẹ Fálànà kọ́dùrì tó jálẹ̀ ká tó ké happy new year ní 2025 Fálànà gbogbo iṣẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo iṣẹ́ ibi tó ti ṣe látẹ̀yìnwá ẹ̀san á bẹ̀rẹ̀ sí ni máa ké lórí àwọn ọmọ ẹ kọ́dùrì tó parí ìkà imagine kó clear orúkọ ẹ má sí nínú crime scene wọ́n dẹ̀ ń rí ẹ gẹ́gẹ́ bí èèyàn wọ́n dẹ̀ ń pè ẹ́ léèyàn wọ́n ló ń fight government wọ́n ní kó ń jà fún ètò ọmọ ènìyàn wọ́n ló dúró sẹ́yìn àwọn masses wọ́n ló ń jà fún àwọn masses wọ́n máa sọ pé you are the voice of the voiceless láì mọ̀ pé irú ọgọ́gọ́ ni ipe you are the killer of the voiceless ipe wọn gọ́gọ́ ni apanilẹ́kùn jayé wọ́n mọ̀ pé apanilẹ́kùn jayé yẹn ìwọ gọ́gọ́ ló wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ ìwọ gọ́gọ́ lọ ṣáájú àwọn oníṣẹ́ ibi ní Nàìjíríà olórí burúkú Fẹ́mi Fálànà àṣewọ gọ́gọ́ lọ ṣáájú oníṣẹ́ ibi ìwọ gọ́gọ́ lọ ṣáájú oníṣẹ́ ibi ní Nàìjíríà tá a wá ń wù ẹ́ gẹ́gẹ́ bí èèyàn àmọ́ pé ẹranko burúkú ni ẹ́ àmọ́ pé ẹranko lásán ni ẹ́ bọ̀dúngọ́ ti ń jẹ́ tọlọ́run ẹ̀san yẹn gan á ké lórí ẹ ẹ̀san á ké lórí àwọn ọmọ ẹ Nebukadnezari ó gbà pé òun ní agbára ṣùgbọ́n Ọlọ́run sọ̀dà ẹranko Ọlọ́run jẹ́ kó mọ̀ pé òun gangan nìkan ni Ọlọ́run tó ní agbára òun gangan lálágbára pé kò tún sí alágbára mìíràn mọ́ Ọlọ́run tó jẹ́ kí Nebukadnezari tó sọ di ẹranko nínú igbó fún odidi ọdún méje tóun àti àwọn ẹranko tí wọ́n jọ ń jẹ tí wọ́n jọ ń sùn tó jọ ń jí tó jẹ́ pé gbogbo òjò tó bá rọ̀ orí Nebukadnezari ló ń rọ̀ sí gbogbo ọ̀run tó bá rọ̀ orí Nebukadnezari ló ti bẹ̀rẹ̀ tó ti ń parí bẹ́ẹ̀ ni ìdájọ́ Ọlọ́run ṣe máa dé sí ẹ lórí ìwọ Fẹ́mi Fálànà tí ó ní ẹranko ní ẹ ogun ọ̀run aṣọ ẹ̀dá ẹranko yẹn Ọlọ́run tó sọ Nebukadnezari di ẹranko fún odidi ọjọ́ méje fún odidi ọdún méje nínú igbó ó máa sọ ìwọ náà di ẹranko tí ó ní ẹranko ní ẹ ó ní ẹranko ní ẹwà dé da ogun ọ̀run aṣọ ẹ̀dá ẹranko yẹn gbogbo iṣẹ́ ibi tó ti gbé Nàìjíríà yẹn ṣe ẹ̀sùn aké lórí gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá ẹ̀sùn aké lórí gbogbo ọmọ tó bá ti inú ẹ̀ jáde ẹ̀sùn aké lórí gbogbo ọmọ tó bá fi ẹ̀sùn aké lórí gbogbo ọmọ tó bá fi orí okó ẹbí ìwọ Fẹ́mi Fálànà gbogbo iṣẹ́ ibi tó ti ṣe Nàìjíríà gbogbo iṣẹ́ ibi tó ti gbé òkùnkùn ṣe tá ń rò pé èèyàn ni ẹ Fẹ́mi Fálànà òpin ti dé bá ẹ ó tún ní rí mi ṣe mọ́ òpin ẹ ti dé ọ Fẹ́mi Fálànà ó àṣírí ẹ ò ní bò mọ́ àṣírí ẹ ti bẹ̀rẹ̀ sí ní tú látọdún tó kọjá but a ṣì ń wò pé a ṣì ń wò bákanbákan but now ó ti wá tú ó ṣe wá hàn sí gbangba now ó ti wá hàn dáadáa pé lótìtọ́ àti lódodo a ò ṣì ẹ mú Ọlọ́run ló yọ bàbá Mohbad lọ́wọ́ ẹ ìwọ àti Wùmí ẹ bá ti pàdé àpòpọ̀ láti pa bàbá Mohbad sọnù àṣírí ẹ ò ní bò mọ́ Fẹ́mi Fálànà àṣírí ẹ ò ní bò mọ́ àṣírí ẹ ti fàya kò dẹ̀ ní bò mọ́ láíláí gbogbo nǹkan tó ti ṣe yẹn ogun ọ̀run á bèrè lórí àwọn ọmọ ẹ ẹ̀sùn á ké lórí àwọn ọmọ ẹ gbogbo ti ń jẹ́ tọ́lọ́. Nàìjíríà need láti take àwọn kan tá a rò pé wọ́n crazy tó ń sọ news irú àwọn Abíkẹ́mi lọ́yọ̀ yẹn as anko ká máa take ọ̀rọ̀ wọn serious sometime. These people have been talking about this man for a very long time, talking about how he's mo ń gbọ́ ẹ̀jà rẹ̀. ẹ káàsán gbogbo ilé o mo kàn fẹ́ má bínú tó mo fẹ́ lọ mọ́ ọmọ nísìnyí mo fẹ́ sáré sọ tèmi ni ṣe rí nísìnyí pé Wùmí tó lọ bá Fálànà
ṣe rí nǹkan tó fi lọ bá Fálànà àmọ́ kó ní wà lọ́wọ́ àwọn bàbá yìí ṣùgbọ́n eléyìí tó ṣe lórí ti Bobrisky ó fi jẹ́ kó wọ̀n gẹ́gẹ́dẹ́ pé ìkà àṣebi ẹ̀dá ni wọ́n so àwọn ni wọ́n jókòó ti Wùmí lẹ́yìn tí ó fi ara balẹ̀ èmi fẹ́ bọ̀rọ̀ lọ sórí Prime Boy ṣe ni bó ṣe máa ń fìyà jẹ aláìṣẹ̀ nìyẹn ó mọ̀ pé gbogbo wa bá ṣe ń kígbe yìí ó máa tó stage yìí o ó fẹ́ mú gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ dálé ọmọ Prime Boy yẹn lórí ṣètìrí pé ìdíwọ́ àtọ́fi gbogbo tó fi gbà lọ́wọ́ Wùmí wọ́n ti fi Wùmí lọ́kàn balẹ̀ pé kó má wọ́rì ipe orí èèyàn kan làwọn máa dàrọ̀ yìí lé lórí which is Prime Boy ó dẹ̀ mọ̀ pé gbogbo èèyàn máa padà jáde fún owó ọ̀bọ̀ yìí àti Mohbad ó rò pé ó máa lọ bẹ́ẹ̀ ni àṣírí wọn wá tú ẹ ti ṣiṣẹ́ ṣé rí ọ̀rọ̀ Mohbad tẹ dáwọ́ lé yìí èyí tẹ́ ti ṣe ti pẹ́ gbogbo ẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní tú síta lágbára Ọlọ́run ni ó máa bẹ̀rẹ̀ sí ní tú síta àwọn aṣẹ́ bí ẹ̀dá àwọn ọ̀kà ṣé wá rí mo fẹ́ kún yín lẹ́yìn sísá débì ṣẹ̀bẹ́ ní òkòbó ni òun nìkan kọ́ lòkòbó ọmọ ẹ̀gbọ́n òkòbó ni nítorí pé kí ni òun náà jẹṣẹ́ ọkùnrin bíi titi ẹ̀ kò tó kó lábẹ́ wọn àwọn olòṣì ẹ̀dá àwọn ìka ẹ̀dá àṣírí dẹ̀ máa tú ni so tabakẹ́ wá sọ pé a padà mú Wùmí náà tó ní tọ́dájọ́ ẹ̀wọ̀n fún Wùmí ká máa fi pa Wùmí bó ṣe máa lọ mú Wùmí kò nínú ibi tó gbé sí nìyẹn o wọ́n wá lọ pa ẹlòmíì wọ́n sọ pé Wùmí làwọn pa ṣé rí pé iṣẹ́ owó ló ń ṣe kò ṣe iṣẹ́ èèyàn ló ń ṣe Ọlọ́run dẹ̀ máa fi àjẹ gbogbo yín ní lágbára Ọlọ́run àwọn èké ènìyàn nǹkan tí mo ní kí n sọ nìyẹn lórí ọ̀rọ̀ Prime Boy a gbọ́dọ̀ dìde fún ọmọ Prime Boy yẹn ni kẹ lè rí pé àwọn iṣẹ́ tó fẹ́ ṣe yẹn ó fẹ́ dá lọ́mọ yẹn lórí nítorí owó tó fi gbà sẹ́yìn owó Mohbad tó wà nílẹ̀ tó fẹ́ pín òun owó yẹn lọ tọ́jú bọ̀ dignity wọn kò sí fún wọn mọ́ ó ti di bàbá yẹn alẹ́dọ̀ọ́ náà tí wọ́n lè jọ ìwà kí àti ni wọ́n fi tú pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí inú everybody máa dùn very dark man please tó bá ń gbóhùn wa please I beg you you have to join us to support this justice for Mohbad we have to get this justice by the grace of God thank you everyone. Thank you. Mr. Yomi o. Okay, Shantide, but Mr. Yomi ṣe ti wà ńbẹ̀. Mo fẹ́ yẹ̀ wọ́n wò náà ni. Okay, kí ló wí? Máa sọ̀rọ̀ lọ. Yeah, ṣe rí ọ̀rọ̀ ti Falana yìí tó ti jáde yìí. Màá fẹ́ wo ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá àti àwọn EFCC tán fẹ́ gbé báyìí. Nítorí kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ṣe bá ti ń pariwo ẹ̀ lórí social media báyìí àwọn èèyàn ti ń gbé jáde VDM ti gbé jáde òun náà dẹ̀ là ń sọ yìí wọn ò ní sọ pé àwọn ò gbọ́ tó bá yẹ pé fídíò kan ló lọ viral níbi tán ti rí ìyá kan tó ti ń na ọmọ ẹ̀ wọ́n á ti ní consent fún kan lọ arrest ẹ̀ poor woman tó wà frustrated tó ń na ọmọ ẹ̀ wọ́n á ti ní kan lọ gbé àti gbọ́pọ́lọpàá ti lọ gbé tí Falana láti ń sọ látàná yìí we are waiting for your action o ẹ̀yin ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí we are waiting for your action because we need to know what is going on lórí ọ̀rọ̀ yìí we heard the voice of that lady man lady Bobrisky tó sọ gbogbo allegation tó lé yìí it calls for invitation invite kẹ̀dẹ̀ ṣe thorough investigation kẹ́jẹ́ ká mọ nǹkan tó ń lọ torí wọ́n jọ bí wa sí ìlú yìí nìyẹn ìkíní ṣe rí gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin olówó ìlú yìí gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ̀yin ọlọ́lá ìlú yìí tẹ́ ń dá Ọlọ́run á bí yín o Ọlọ́run ò ní jẹ́ kẹ́ padà sọ lóyìí di Sodom and Gomorrah mọ́ wa lórí débi pé ìbínú Ọlọ́run á dé ká má sọ nǹkan mi but a ní gbà fún yín a máa drag yín gbogbo ìgbà ni a ní jẹ́ kẹ́ bàálù yìí jẹ́ to that extent ẹ ti gbọ́ keep on the bad work then ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ gidi náà mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin tẹ́ ń support tẹ́ ń ṣiṣẹ́ gidi láti unveil oríṣiríṣi nǹkan oríṣiríṣi evil deed tó ń ṣe Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ keep on the evil work while the good people will also keep on with the good work àti re àti bí gbogbo ẹ̀ ló lérè gbogbo yín dẹ̀ lẹ́ máa kéré thank you let's power tap everybody. Power tap and follow the host. Power tap and follow the host, please. Power tap and follow the host for more show and more video. Ahmad. Ẹ káàsán sà. Yes sir, ẹ kú ètò. Mama di. Ẹ kú ètò wọ́dà láti ẹ kú ètò. Ó lágbára o level of corruption in Naija is unbelievable báyìí. Bọ́dà láti. EFCC tún gbàbọ̀dé wọ́n ń gbowó ẹ̀yìn. Ẹgbà ṣé gbogbo àwọn tó ń gbé yẹn irọ́ ni wọ́n ń gbé wa ládìkàpù lóníbi tí wọ́n fi wọ́n sí. Ó mọ nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ wọ́n ta right Bobrisky fún ni right ẹ̀ ni o wọ́n tún wá gbó lọ́wọ́ 10 million tán lórí kíni.
15 million. Surely on a good day tó bá ṣẹ̀ ní court ọlọ́pàá lè sọ pé okay tó bá sọ pé guilty tó bá sọ pé guilty I will drop 1 charges the bargain. So òun ni wọ́n ṣe fún Bobrisky àwọn wàá ṣe fún lọ́fẹ̀ẹ́ wọ́n wá ní káwọn drop charges kan gba 15 million lọ́wọ́ ẹ̀ wọ́n wá gba 15 million cash 15 million cash yẹn wọ́n máa pín láàrin ara wọn kò wọnú àkáǹtì ẹnì kankan o kò lọ sí àkáǹtì ìjọba o right ẹ̀ náà tún tà fún yẹn wọ́n tà fún ni o right ẹ̀ ni torí ẹ̀ ọlọ́mọdé kò ṣe dáadáa kírú wa yìí ká níyàwó ní Nàìjíríà ẹrù tí ò ṣe tiwa náà máa dì wá lórí ni o wọ́n máa dì lẹ́nìyẹn lórí. ẹrù tí ò ṣe ti èèyàn náà dì mọ́ many people lórí náà fi bà kàdé èèyàn jẹ́ ní Nàìjíríà yẹn àwọn olówó dẹ̀ lọ sọ olówó lè go through nǹkan tí láyé bọ́dà láti iṣẹ́ ìwòrò Adédoyin tẹ máa ń sọ bí báyìí wọn ò lè jẹ́ ìwọ̀n láyé wọn ò lè jẹ́lẹ̀ láyé wọn ò lè jẹ́lẹ̀ bó ṣe wà yẹn kò lè sílẹ̀ wọn ká má tanra wa. ẹ̀yin náà wò ó gbà tó sọ ẹ wo Wùmí sí definitely tó bá mú Wùmí tó bá tẹ̀ ẹ́ gbára sí Wùmí náà dẹ̀wọ̀n tó máa ní tó máa lọ áìdì Wùmí sí nìyẹn o. bẹ́ẹ̀ ni òun náà mo ń sọ yìí náà Bobrisky táwa rò pé bóyá ó ṣẹ̀wọ̀n 6 months kò ṣe nǹkan kan. wọ́n sọ ìgbà tí Bobrisky máa dé ẹ̀rí bóyá fresh ni. all right ẹ jẹ́ ń wẹ̀ni níní ọlá níní ẹ ti wà mẹ́ẹ̀ ti pẹ́ níní ọlá àti treasure kí ló wí. dá mi bọ́lẹ̀ o. all right ó ṣe jàre di mamadi treasure níní ọlá treasure tẹ́ bá ti sọ̀rọ̀ máa gbé bọ́lẹ̀ kò sí point pé wá sókè ńgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ ẹni tó fẹ́ contribute sí show la need. bọ́dà láti ẹjọ́ mo fẹ́ sáré bọ́lẹ̀ mo fẹ́ ṣe 1 or 2 things ẹjọ́ ẹ má gbàgbé láti sọ fún àwọn fans yín nípa on the 30th fún protest tí bọ́dà Yomi fẹ́ ṣe so mo kàn ní kí n rán yín létí ni tí bá ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. wọn náà àjọ máa ṣe ni o a nídìí owó bóyá kó pin account number yẹn ẹni tó bá fẹ́ support Wùnmí kan fún síbẹ̀. Sister Debbie ẹjọ́ ṣe lè pè mí. báwo ẹni bá fẹ́ support a máa support Wùnmí pẹ́ lè pè. bọ́dà Yomi. Sister Debbie ẹjọ́ ṣe lè assist mi láti ṣe mo fẹ́ busy gan bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ Ọ̀yọ́ ni mo wà. irọ́ ni Ọ̀yọ́ ló wà máa yọ lọ́ngbà ẹ̀. Ọ̀yọ́ ní film village ni mo wà lọ́yọ́. kí lẹ ní kí n assist yín láti ṣe. àkáǹtì yẹn. account number. yẹn pèsè síbi kó tó máa lọ kán lè kù. àní a fẹ́ gbé ọ̀rọ̀ ẹni bá fẹ́ support lórí platform wa bí ẹni bá fẹ́ support Yomi Fabiyi. ok àkáǹtì yín yẹn àbí. so ẹni bá fẹ́ support ẹ̀ ká lè tẹ̀ generate bó bá ṣe máa ń generate ẹ̀ ká dẹ̀ gba owó yẹn ká lọ hand over ẹ̀ fún káwé ká lè generate ẹ̀. so irú mọ̀mí jókèm náà lè bá a ṣe lọ́dọ̀ tiwọn náà wọ́n á bá gba owó so kò bá jẹ́ 100,000 lórí generate wọ́n á kó fún a lè kó fi support charity ẹ̀. nǹkan tá a bá ní kí wọ́n lọ máa send ẹ̀ sákàǹtì ẹ̀ direct a ní mọ àwọn tó yẹ ká dúpẹ́ fún a ní mẹ́ni tó lọ fowó síbẹ̀ ẹ ti get a ní mẹ́ni tó pẹ́ yẹ ẹ jọ̀ọ́ ẹni bá fẹ́ support on the 30 ẹ jọ̀ọ́ kò ní suyín kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run á bá ṣírí gbogbo wa lágbára Ọlọ́run ẹ jẹ́ ká support Yomi. nǹkan tẹ́ bá gbọ́ nǹkan tó lọ ṣe ní àná inú ẹ̀yin gan tó bá ní kẹ́ ẹ dá 1,000 wà láta inú yín á dùn láti dá because ó ti go far gan. Uncle Yomi àwa la slow wọn kọ́ bá má máa sọ everything online. Mr. Yomi ti go far gan
gan ni gan gidi ó bẹ́tà kì í ṣe fún gan. àwa bí kò ṣe pé fáwọn tí mo lórí burúkú ọ̀hún yẹn. Yomi ti go far gan gidi ẹ rí i pé àlùjọ máa change gan ní wíìkì tá a fẹ́ mú yìí from this end of this week to Monday àlùjọ máa action máa wà yàtọ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá gan látọ̀dọ̀ àwọn ọlọ́pàá action máa wà Yomi ti go far gan ni mò ń sọ o kì í ṣe kékeré o ó ti go far gan gidi ẹ bá a support ẹ jọ ń tọrọ Ọlọ́run